We bless the name of God for the second open heaven this year, 2017. And we believe that the Lord will bless us today once again in Jesus' name. I want to assure you, Jesus is here. Jesus is passing this way. As many that will come here today, they will not go empty-handed in Jesus' name. And as we are receiving all this blessing, let us put eternity in view. That even if we have received everything, we receive a child, we receive blessings, monetary blessings, we receive spiritual blessing, let us put eternity in view. That when Jesus comes, where will we spend our eternity? I am praying as we listen to this ministration, the Lord will bless us in Jesus' name. Is your heart that is waiting, longing for pardon today? Hear the glad message proclaiming, Jesus is passing this way. Is there a heart that has wandered? Come with a burden today. Mercy is tenderly pleading. Jesus is passing this way. Is there a heart that is broken, weary and sighing for rest? Come to the arms of thy Savior, pillow thy head on his breast. Come to thy only Redeemer, come to his infinite love. Come to thy gate that is leading onward, no mansions above. Jesus is passing this way today. Jesus is passing this way today. Have faith. Jesus is passing this way, have faith. Jesus is passing this way. He's passing this way today. Jesus is passing this way today. Jesus is passing this way. He's passing this way. Our faith. Where will you spend eternity? These questions comes to you and me. Tell me, what shall your answer be? Where will you spend eternity? Eternity. Eternity, where will you spend eternity? Where will you spend eternity? These questions comes to you and me. Tell me, what shall your answer be? Where will you spend eternity? Eternity. Eternity. Where will
eternity. Fiti bon se ireti mi koni ja sason Jesu fagbara re gbe wa goke lo sibi giga mo je rire o alagbara julo mo sadio gbani gbani ma fiti bon se ireti mi koni ja sason Jesu fagbara re gbe wa goke lo sibi giga asiwere wi ni okan re pe olorun ko si awa mo o oluwa to le to ni agbara ki lo le se olorun to da ohun gbogbo Jesu fagbara re gbe wa goke lo sibi giga mo je rire o mo je rire alagbara julo mo sadio gbani gbani ma fiti bon se ireti mi koni ja sason Jesu fagbara re gbe wa goke lo sibi giga ki lo le se olorun awa ki lo le se ki lo le se olorun awa ki lo le se iwo ti o da aye atorun ki lo le se ki lo le se olorun awa ki lo le se asiwere wi ni okan re pe olorun ko si awa mo o oluwa to le to ni agbara ki le o le se olorun to da ohun gbogbo Jesu fagbara re gbe wa goke lo sibi giga mo je rire o mo je rire alagbara julo mo sadio gbani gbani ma fiti bo se ireti mi koni ja sason Jesu fagbara re gbe wa goke lo sibi giga o ga joke lo olorun awa o ga joke lo o ga josoro lo olorun awa o ga ja ni lo iwo ti o da aye atorun o ga joke lo o ga joke lo olorun awa o ga joke lo asiwere wi ni okan re pe olorun ko si awa mo o oluwa to le to ni agbara ki lo le se olorun to da ohun gbogbo Jesu fagbara re gbe wa goke lo sibi giga oke oke la o ma lo oke oke la o ma lo loruko Jesu a o ni rele mo o oke oke la
Baba ni oruko Jesu. Agbe oga Olorun wa nitori pe o ka wa ye lati ri orun to shi ti osu keji ni ya 2017. Opolopo lo bere odun yi sugbon ti won ko ri anfani yi. Ayan ologo fun ore ofe nla yi Olorun emi mimo oluagbo ope wa. Nitori pe iwo ni Olorun wa, tori pe o wa laye sibe. Tori pe ni gbogbo gba ta ba kepe o ta wa si waju re lo nda wa lohun lo si nfi orun re te wa lorun olorun emi awon woli gbo ope wa tori pe ni owuro yi e tun laye wa koja pelo wa agbara yin e baye wa pade e mu ki orun wa ki o si ni owuro yi Jesu o se olu agbo ope wa a n lo ni oro re bayi loruko Jesu e mo wa ba wa soro bi o se n ba wa so ori ofe lati jolu se oro re je ko wonu aye wa be laaro yi ni oruko Jesu nu ise ranse ti owuro yi oluwa orere ti oko wa n pongbe fun olorun emi mo olu afile wa lowo a ma yan o Jesu oluwa wa we praise the name of the Lord for this moment. And the God that have made us to witness the second open heaven in the year 2017. We also thank God for what He did last month. In anticipation, we are appreciating Him for what He's going to do this morning. Because He has promised great and mighty things to do in our lives today. But before we go to pray, we want to look at the word of God. Let's turn our Bible to Psalm 126. Says when the Lord turned again the captivity of Zion, we were like them that dream. We want to look at the word of God that says, when the Lord turned again the captivity of Zion. Or rather, when the Lord restored the prosperity of Zion. Where we've just read. If you look at verse 2, it said, then was our mouth filled with laughter. And our tongue was singing. Then said they among the heathen, the Lord had done great things for them. This is Zion, this is Israel that is talking here. But when we look at our own situation today, when they are talking about captivity, he's talking about imprisonment. You might be looking at, we are not in prison. But one way or the other, we have been imprisoned. The children of Israel, they experience physical captivity. Because of their disobedience to God. The Lord has to send them into captivity. And they have a number of years that they spend in captivity. So when we are not talking about captivity, we might not be physically in captive. But one way or the other, we are being captive. It might be the captivity of sickness. Captivity of barrenness. When we are talking about barrenness, it might be that of the fruit of the womb.
It might be maybe that the life that is not fruitful. O le je igbe aye ti ko mu eso rere jade. The life that is toiling and toiling, nothing to show forth. Ah, igbe aye ton la kaka sugbon ti ko ri nkan kan mu jade. Such a life is in captivity. Irufe aye be wa ninu igbekun. The life that does not enjoy good health. Ah, igbe aye ti ko gbadun alaafia pipe nu ara re. God promised good health unto us. Nigba ti Olorun si se leri alaafia pipe. Such a life is in captivity. Irufe aye be wa ninu igbekun. Even the life that is in death. Igbe aye to wa ninu ninu igbese is in captivity. Oun na wa ninu igbekun. Because such a person is slave to the creditor. Tori pe irufe ni be o je eru si en to je ni gbese. But this morning the Lord has promised to set us free. Laaro yi Oluwa ti seleri pe oun yo tu wa sile. And that is why the word is coming unto us this morning. Idilele ti oro yi fi n to wa wa laaro yi. When the Lord turned again the captivity of Zion. Nigba ti Olorun mu igbekun si oni pada. God wants to turn our captivity around this morning. Olorun fe mu igbekun wa fe ko yi pada laaro yi. But we saw that it was through disobedience that led the children of Israel into captivity. A ri pe awon Israeli wonu igbekun lo nitori egboran won. But in our own case, nípa ti àwa náà, what are the things that have taken us captive? Kí ni àwọn ohun náà tó fi wá sínú ìgbèkùn? Or what is the cause of our captivity? Kí ni ìdí gan tó fa ìgbèkùn wa? Number one, sin. Ohun àkọ́kọ́ náà ni ẹ̀ṣẹ̀. Sin. Ẹ̀ṣẹ̀. Many of us, we are still wallowing in sin. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a ṣì ń mùkún nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀. Truly we have confessed Jesus as our Lord and personal Savior. Lóòótọ́ láti jẹ́wọ́ Jésù ní Olúwa tó dùgbàlà wa. But what about that Adamic nature that is still working through us? Kí wá ni nípa ti ìgbé ayé Ádámù tó sì ń ṣiṣẹ́ nínú ayé wa? Let's say the book of Romans chapter 7 verse 23. Ẹ jẹ́ ká wo ìwé Rome orí keje ẹsẹ̀ kẹta. Romans 7:23. Ìwé Rome orí keje ẹsẹ̀ kẹta lé ní ogún. Paul was the one talking here. Apostle Paul lo soro nibi. But I see another law in my members, warring against the law of my mind and bringing me into captivity to the law of sin, which is in my members. Ṣùgbọ́n mo rí òfin mìíràn nínú àwọn ẹ̀yà ara mi tí ń bá òfin inú mi jagun tí ó sì ń dì mí ní ìgbèkùn wá fún òfin ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú àwọn ẹ̀yà ara mi. Sinful passion is still remaining in control in some people's life. Ẹ̀mí ẹ̀ṣẹ̀ ó sì wà ní ó sì ń jẹ gàba nínú ayé àwọn mìíràn. That is still reigning in their life. Ó sì ń gbégbá rókè nínú ayé wọn. Such a life have not experienced regenerating grace. Irúfẹ́ ayé bẹ́ẹ̀ kò tí ì gba àtún bí oore ọ̀fẹ́. But this morning, ṣùgbọ́n láàárọ̀ yìí, the Lord is promising deliverance unto us. Ọlọ́run ń ṣèlérí ìtúsílẹ̀ fún wa. As many that will be ready for him. Fún iye àwọn tó bá ṣetán fún Ọlọ́run. As many that will be ready to do away with their sin. Fún iye àwọn tó bá ṣetán láti jọ̀wọ́ ayé wọn sílẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀. Sin has put many into sickness. Ọ̀pọ̀lọpọ̀ ni ẹ̀ṣẹ̀ ti fi sínú ìgbèkùn àìsàn. Sin have made the enemies to afflict some people. Ẹ̀ṣẹ̀ ti mú kí ọ̀tá kó pọ̀ àwọn mìíràn lójú. The challenges we are passing through today. Ìpèníjà tí ò ń là kọjá lónìí. Have you ever sat down and think about it? What is the cause? Ǹjẹ́ o tilẹ̀ jókòó kí o wá ronú jinlẹ̀ wípé kí ni okùnfà nǹkan tí mò ń là kọjá yìí gan? Am I not the cause of that problem? Ǹjẹ́ kì í ṣe mi gangan ni ó ṣe okùnfà ìgbà nǹkan yìí? Have you ever sit down and examine your life? Ǹjẹ́ ìwọ ti jókòó ti yẹ ayé rẹ wò? Maybe what you have done. Bóyá nígbà tó bá ti ṣe léyìí tán. Maybe what you have done. Àbí ohun tó ti ṣe tẹ́lẹ̀. Or maybe through your disobedience. Bóyá nítorí àìgbọ́ràn rẹ. To the word of God. Sí òfin Ọlọ́run. We are hearing the word of God daily. Lóòótọ́ ló ń gbọ́rọ̀ Ọlọ́run lójoojúmọ́. You are reading it on your own. Ò ń kà ní àyè ara rẹ. You come to the house of God. Ò ń wá sílé Ọlọ́run. You hear it on TV. O tún gbọ́ nínú agbóhùnmáwòrán. You hear it on radio. But are you obedient to that word? Ǹjẹ́ o ṣe gbọ́ràn sí ọ̀rọ̀ yìí bí? It is disobedience that made the children of God to go into captivity. Àìgbọ́ràn ni ó mú kí àwọn ọmọ Ọlọ́run kí ó lọ sínú ìgbèkùn. But the Lord is ready to deliver us this morning. Ìgbọ́ Ọlọ́run ṣetán láti tú wa sílẹ̀ láàárọ̀ yìí. As many that are ready. Iye àwọn tí ó bá ṣetán. To acknowledge themselves before the Lord. Láti yẹ ara wọn wò, láti mọ ara wọn níwájú Ọlọ́run. For you to discover who you are before the Lord this morning. Láti mọ irúfẹ́ ẹni tó jẹ́ níwájú Ọlọ́run láàárọ̀ yìí. Paul was able to cry out here.
Paul ki gbe soke ni bi. No, he said at times he would like to do good. O ni opolopo igba lo nfe se rere. But they find himself doing what he hates doing. Sugbon o n ri pe o n se o n ko fe lati ma se lo n bara ohun to n se. Many are in this position. Opolopo lo wa ni ru pole bayi. Many at times you make covenant with God. Ni opolopo igba ni an ba Olorun da ma je mu. You vow unto him. A jeje ni waju Olorun. This sin I will not commit it again. E se yi mi o ni da mo Oluwa. It might be sin of anger. O le je ise ibinu. Maybe your own is fornication or adultery. Boya ti e agbere ni tabi panṣaga. You confess unto God several times. Ni opolopo igba lo n je wa ise re si Olorun. You still find yourself going back to that sin. Ṣugbọn ko to cheju pe o tun bara re ninu ise yi. Maybe your own is talkativeness. Boya ti ejo wewe ni sha. There is no sin that is little before God. Nitori pe ko si ise to kere ni waju Olorun. Sin is sin before God. Ese ni ese n je ni waju Olorun. Maybe your own is backbiting. Boya ti e ni oro eyin. But you find yourself doing it. Ti ori pe o n bara re ninu re. Paul was able to cry out here. Apostle Paul ki gbe ni bi. No, what he does not want to do. Wípé ohun tí òun kò fẹ́ láti máa ṣe. He found himself doing it. Òun ló ń bára ohun tí òun ṣe. What are those things in your life that you have hated? Àkílẹ̀ àwọn ohun náà nínú ayé rẹ̀ gan tó ti kórìíra rẹ̀. But you still find yourself falling into it. Ṣùgbọ́n rí i pé o tún bára rẹ̀ òun ṣubú sínú rẹ̀. That is captivity. Ìgbèkùn leléyìí. Sin have held such a person captive. Ẹ̀ṣẹ̀ ti mú rẹ̀ níbẹ̀ wà nínú ìgbèkùn. God is ready to deliver us this morning. Ọlọ́run ṣetán láti tú wa sílẹ̀ láàárọ̀ yìí. And as we are yielding unto him. Bí a ṣe ń darapọ̀ mọ́. And he will deliver us in Jesus' name. Another thing that can cause captivity. Ohun mìíràn tó mú ìgbèkùn wá. The devil. Ona ni esu. The devil. Ona esu. Let's see the book of Job. Eje ki awo ewe Job. Job chapter 1. Iwe Job ori kini. Eka. Iwe Job ori kini ese kefa. Ǹjẹ́ ó di ọjọ́ kan nígbà tí àwọn ọmọ Ọlọ́run wá pé níwájú Olúwa Sátani sì wá pẹ̀lú wọn. Olúwa sì bi Sátani pé níbo ni ìwọ ti wá? Nígbà náà ni Sátani dá Olúwa lóhùn wípé ní lílọ sí wá sẹ́yìn lórí ilẹ̀ ayé àti ní ìrìnkèrindò nínú rẹ̀. Olúwa sì sọ fún Sátani pé ìwọ akíyèsí Jóòbù ránṣẹ́ mi pé kò sí èkejì rẹ̀ ní ayé ọkùnrin tí ṣe olóòótọ́ tí ó sì dúró ṣinṣin ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tí ó sì kórìíra ìwà búburú. Nígbà náà ni Sátani dá Olúwa lóhùn wípé Jóòbù ha bẹ̀rù Ọlọ́run ní asán bí ìwọ kò wá ṣọgbà yíká àti yí ilé rẹ̀ àti yí ohun gbogbo tó níká ìwọ bù síṣẹ́ ọwọ́ rẹ̀ ohun ọ̀sìn rẹ̀ sì ń pọ̀ sí ní ilẹ̀. Ǹjẹ́ nawọ́ rẹ nísìnyí kí o sì fi tọ́ ohun gbogbo tí ó ní bí kì yóò sì bọ́hùn ní ojú rẹ. Olúwa sì dá Sátani lóhùn wípé kíyèsí ohun gbogbo tí ó ń bẹ ní ìkáwọ́ ohun gbogbo tí ó ní ń bẹ ní ìkáwọ́ rẹ kí ohun ti kára rẹ ní ìwọ kò gbọdọ̀ fi ọwọ́ rẹ kàn bẹ́ẹ̀ ni Sátani jáde lọ kúrò níwájú Olúwa. We could see here that Satan can hold somebody captive. A lè rí níbi pé Sátani lè sọ ni tún ní ìgbèkùn. And that is what happened in the case of Job. Ohun tó ṣẹlẹ̀ nípa ti Job leléyìí. If you look at the account of Job in verse 1. Tí a bá wo ohun tí a kà tí a kọ sílẹ̀ nípa Job nínú ẹsẹ̀ kìíní. Said there was a man in the land of Uz whose name was Job, and that man was perfect and upright and one that feared God and eschewed evil. Tàbárí ìwé Job orí kìíní ẹsẹ̀ kìíní ó sọ̀rọ̀ nípa ọkùnrin kan. Ó ní ọkùnrin kan wà ní ilẹ̀ Uz orúkọ ẹni tí í ṣe Job. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ ó dúró ṣinṣin ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tí ó sì kórìíra ìwà búburú. We could see here that Job was a righteous man. A lè rí Job níbí gẹ́gẹ́ bí olódodo ènìyàn. But yet he was taken captive. Ṣùgbọ́n síbẹ̀ a mú sínú ìgbèkùn. Devil can hold somebody captive. Sátani máa ń fini sínú ìgbèkùn. And even sinners. Àwọn ẹlẹ́ṣẹ̀. Those that have not known Christ. Àwọn tí wọn kò tíì mọ Ọlọ́run. Maybe you are here, you have not surrendered your life to Jesus. Àbóyọ tilẹ̀ wà níbi òtí ìjọba ayé rẹ fún Kristi. You are in captivity. O wà nínú ìgbèkùn. Of the devil. Ní ìgbèkùn Sátani. Let's see Second Timothy chapter 2. Ẹ jẹ́ ká wo Timothy kejì orí kejì. Such a life is in captivity. Irúfẹ́ ayé bẹ́ẹ̀ wà nínú ìgbèkùn. Second Timothy chapter 2. Timothy kejì orí kejì. Verse 26. Ẹsẹ̀ kẹrin dín ní ọgbọ̀n.
and that they may recover themselves out of the snare of the devil, who are taken captive by him at his will. Wọ́n ó sì lè sọjí kúrò nínú ìdẹ́kun èṣù. Àwọn tí a ti dì ní ìgbèkùn láti ọwọ́ rẹ̀ wá sí ìfẹ́ rẹ̀. As many that have not surrendered their life unto Jesus. Iye àwọn tí ò bá ti jọ wáyé wọn fún Kristi. Such life is in captivity of the devil. Irúfẹ́ ayé bẹ́ẹ̀ wà nínú ìgbèkùn ti Sàtánì. The devil has held them captive. Sàtánì ti mú wọn sínú ìgbèkùn. But until they come to the knowledge of Jesus Christ. Àyàfi tí wọ́n bá wá sínú ìṣíníye mọ́lẹ̀ ti Kristi. Before they can be delivered. Kí wọ́n tó lè gba ìtúsílẹ̀. And I pray this morning. Àdúrà mi sí wa láàárọ̀ yìí. As many that the devil have held captive. Wípé iye àwọn tí Sàtánì ti sọ sínú ìgbèkùn. Shall be delivered this morning in Jesus' name. Wọn yóò gba ìtúsílẹ̀ láàárọ̀ yìí lórúkọ Jésù. Also inherited bondage. Bákan náà ni ìgbé ìdè àjogúnbá. Can lead one into captivity. Ìdè àjogúnbá lè múni lọ sínú ìgbèkùn. And this is common with many people. Eléyìí wọ́pọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. And it's a general case among the Christians. Ó wọ́pọ̀ láàrin àwọn Kìrìsìtẹ́nì. Inherited bondage. Àwọn ogun àjogúnbá. You don't know what your forefathers have done. O kò tilẹ̀ mọ ohun tí àwọn bàbá ńlá rẹ ti ṣe. That you are the one suffering today. Ṣùgbọ́n ìwọ ló wá ń jìyà rẹ̀ lónìí. In the case of Solomon. Nípa ti Solomon. We saw the example here. A rí àpẹẹrẹ rẹ̀ níbí. In 1 Kings chapter 11 verse 12. Nínú ìwé ọba kìíní orí kọkànlá ẹsẹ̀ kejìlá. 1 Kings chapter 11 verse 12. Ọba kìíní orí kọkànlá ẹsẹ̀ kejìlá. Let's quickly read it. Ẹ jẹ́ kí a kà ní kíákíá. First Kings 11 verse 12. Ìwé ọba kìíní orí kọkànlá ẹsẹ̀ kejìlá. Ṣùgbọ́n èmi kì yóò ṣe é ní ọjọ́ rẹ nítorí Dáfídì bàbá rẹ èmi ò fà á ya kúrò lọ́wọ́ ọmọ rẹ. When Solomon derived from the presence of the Lord. Nígbà tí Solomonu tí ó yà kúrò ní ìlànà Ọlọ́run. You know the Lord made a covenant with him that his kingdom, his reign will be an everlasting one. Torí pé Ọlọ́run bá Adá májẹ̀mú wípé ìjọba rẹ̀ yóò jẹ́ ìjọba ayérayé. As long as it's with the Lord. Níwọ̀n ìgbà tí ó bá wà nínú Ọlọ́run síbẹ̀. But when he derived. Ṣùgbọ́n gẹ́rẹ́ tí ó yà. When he married the Gentile wives. Ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn aya aláìgbàgbọ́ jọ. And he turned his mind away from the Lord. Wọ́n sì yọ ọkàn rẹ̀ kúrò ní ọ̀nà Ọlọ́run. That was when this pronouncement came. Ní àkókò yìí gan ni ohun yìí fọ̀ sí. The children that doesn't know anything. Àwọn ọmọ tí wọn kò tilẹ̀ mọ ohunkóhun. Were the one that suffered for it. Àwọn ni wọ́n wá jìyà rẹ̀. Let's see also Isaiah 39. Ẹ jẹ́ ká wò bákan náà ìwé ẹ̀sáyà orí kọkàndínní ogójì. Isaiah 39. Ìwé ẹ̀sáyà orí kọkàndínní ogójì. Isaiah 39. Orí kọkàndínní ogójì. Here we saw King Hezekiah. Báyìí a rí nínú ayé Hezekiah. After when he fell sick. Lẹ́yìn ìgbà tí ó ṣàìsàn. And the Lord healed him when he recovered. Tí Ọlọ́run mú dáradá. Here the king of Babylon sent emeralds to him. Níbí ni ọba Babylon ti rán àwọn oníṣẹ́ lọ sọ́dọ̀ rẹ̀. Just to greet him. Láti kí. But he made a mistake. Ṣùgbọ́n ó ṣe àṣìṣe. He took them round the kingdom. Ó wá mú wọn yí gbogbo ìtẹ́ ìjọba rẹ̀ ká. He showed them all that was in their treasury. Ó jẹ́ kí wọ́n mọ gbogbo àwọn ìṣúra tí ó wà ní àkókò rẹ̀. Even the armory, everything they have. Gbogbo àwọn ohun ìjà pátápátá tí wọ́n ní. He showed them. Ni ó fi hàn wọ́n. The Lord now sent the prophet unto him, Isaiah. Ọlọ́run tún wá rán wòlíì Isaiah sí. Let's hear what the Lord said. Ẹ jẹ́ kí a wo ohun tí Ọlọ́run sọ. In verse 8. Ní ẹsẹ̀ kẹjọ. Nígbà náà ni Hezekiah wí fún Isaiah pé, rere ni ọ̀rọ̀ Olúwa tí ìwọ ti sọ. Ó sì wí pẹ̀lú pé, àlàáfíà àti òtítọ́ yóò sá wà ní ọjọ́ mi. You know when the Lord told him through Isaiah that all these things you have showed them will be taken away. Nígbà tí Ọlọ́run wọ́n wòlé ẹ̀sáyà sí pé gbogbo nǹkan tó fi hàn wọ́n ìyàwó ìṣúra ńlá tó fi hàn wọ́n yìí láwọ̀ kó lọ. Even your sons, your children, they will go into captivity in Babylon. Gbogbo àwọn ọmọ rẹ̀ ò ní àwọ̀ kó lọ sínú ìgbèkùn ní ilẹ̀ Babylonì. Look at the last line. He said, "For there shall be peace and truth in my days." Ó ní àní kí àlàáfíà àti òtítọ́ àti ìjọba ní àkókò tèmi. What has your own generation
done? Kí wá ni ohun tí àwọn ìran ọ̀tìrẹ gan tí wọ́n ti ṣe? Your forefathers, what have they done? Àwọn bàbá ńlá rẹ kí ni wọ́n ti ṣe? That you are the one suffering today. Tó bá jẹ́ pé ìwọ náà ni ẹni náà tí ó ń jìyà rẹ̀ lónìí. That you have inherited that bondage from them. Tí o ti jogún ìdè yìí láti ọ̀dọ̀ wọn wá. That has led you to captivity. Àwọn ìdè tó sọ sínú ìgbèkùn. The Lord is promising deliverance this morning. Olúwa ń ṣèlérí ìtúsílẹ̀ láàrin yìí. God is ready to deliver as many that are ready. Olúwa ṣetán láti tú ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣetán sílẹ̀. Even Ezekiel confirmed this also unto us. Ezekiel náà fi ẹsẹ̀ lé ìmúlẹ̀ fún wa. Ezekiel 18. Ìwé Ezekiel orí kejìdínlógún. Ezekiel 18. Ezekiel orí kejìdínlógún. Verse 1 and 2. Ẹsẹ̀ kínní àti ìkejì. Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ mí wá wípé, kí ni ẹ̀yin rò tí ẹ̀yin fi ń pòwe yìí ní ilẹ̀ Ísírẹ́lì pé àwọn bàbá ti jẹ èso àjàrà kíkan eyín àwọn ọmọ sì ń kan. Says the fathers have eaten the sour grape and the children's teeth are set at edge. What has your own father eaten? Kí ni àwọn bàbá ńlá rẹ ti jẹ? That you are the one suffering today. Tó jẹ́ pé ìwọ ló wá ń jìyà rẹ̀ lónìí. But the Lord has promised here. Ọlọ́run ti ṣèlérí fún wa níbí. That this proverb will never be said again in Israel. Wípé a kì yóò pòwe yìí mọ́ ní ilẹ̀ Ísírẹ́lì. Because it is a soul that sinned that shall pay for his sin. Nítorí pé ọkàn tí ó bá ṣẹ̀ ni ìyá ò dẹ́lẹ́bi. That shows that God is ready to deliver you. Eléyìí tó túmọ̀ sí pé Ọlọ́run ṣetán láti tú ọ sílẹ̀. As long as you are ready to be delivered this morning. Níwọ̀n ìgbà tó bá ṣetán láti gba ìtúsílẹ̀ láàárọ̀ yìí. And I pray. Mo sì gbàdúrà. That God in his mercy this morning. Pé Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ láàárọ̀ yìí. Will set us free in Jesus' name. Yóò tú wa sílẹ̀ lórúkọ Jésù. The grace and the power to yield unto him this morning. Orí ọ̀fẹ́ àti agbára láti wà níhà ti Ọlọ́run. In order for us to be totally delivered. Kí a lè gba ìtúsílẹ̀ pátápátá. God will grant unto us in Jesus' name. Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún wa lórúkọ Jésù. Let's now say the way out. Ẹ jẹ́ ká wá wo àwọn ọ̀nà àbáyọ. All we need to do. Ohun gbogbo tí a nílò láti ṣe. We need to be on the Lord's side. A gbọ́dọ̀ wà níhà ti Ọlọ́run. Like I said, it is sin that has held many captive. Kẹ́ ìmọ̀ yẹ sọ fún wa pé ẹ̀ṣẹ̀ ló mú ọ̀pọ̀lọpọ̀ wá sínú ìgbèkùn. You must be ready to depart from that sin this morning. A gbọ́dọ̀ ṣetán láti kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí. In order for you to be totally delivered. Kí o lè gba ìtúsílẹ̀ pátápátá. And if you are one leg in, one leg out. Tó bá yẹ pé ẹsẹ̀ kan nílé ẹsẹ̀ kan lóde nítorí rẹ. You need to surrender unto him totally this morning. O nílò láti jọ̀wọ́ gbogbo fún Ọlọ́run láàárọ̀ yìí. God demand a holy and a righteous life from you. Ọlọ́run retí ìgbé ayé mímọ́ àti òdodo lọ́wọ́ rẹ. That is the only way for you to be totally delivered. Òun kún ní ọ̀nà àbáyọ kan ṣoṣo láti gba ìtúsílẹ̀ pátápátá. And we shall be delivered in Jesus' name. A ó sì jẹ́ ní ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Let's see the promises of God concerning us. Ẹ jẹ́ ká wá wo àwọn ìlérí Ọlọ́run nípa tiwa. Before we go to pray. Kí a tó lọ sínú àdúrà. Let's turn our Bible to Jeremiah chapter 30. Ẹ jẹ́ ká ṣí Bélúwa sínú ìwé Jeremiah orí ọgbọ̀n. Jeremiah chapter 30. Ìwé Jeremiah orí ọgbọ̀n. I don't know how long you have been in that situation. Èmi ò mọyọ ọdún tàbí ìgbà tó ti wà nínú ìpele tó wà yìí. But the Lord is promising deliverance unto you this morning. Ṣùgbọ́n Ọlọ́run ń ṣèlérí ìtúsílẹ̀ fún láàárọ̀ yìí. If you are ready. Tí o bá ṣetán nìkan ni. To be totally delivered. Tí o bá ṣetán láti gba ìtúsílẹ̀ pátápátá. God is ready to set you free. Ọlọ́run ṣetán láti tú ọ sílẹ̀. And he shall set you free. Yóò sì tú ọ sílẹ̀. Jeremiah chapter 30. Ìwé Jeremiah orí ọgbọ̀n. I read verse 1-3. Ẹsẹ̀ kìíní sí ìkẹta. Say the word of the Lord, the word that came unto Jeremiah from the Lord, saying, Thus speaketh the Lord God of Israel, saying, Write thee all the words that I have spoken unto thee in a book. For lo, the days come, and the day has come today for us to be totally delivered. Amen. Said the Lord, that I will bring again the captivity of my people, Israel and Judah, said the Lord, and I will cause them to return to the land that I gave to their fathers, and they shall possess it. Amen. Ọ̀rọ̀ tí ó tọ́ Jeremiah wá láti ọ̀dọ̀ Olúwa wá wípé, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, pé ìwọ kọ gbogbo ọ̀rọ̀ tí mo ti bá ọ sọ sínú ìwé kan, nítorí kíyèsí ọjọ́ ń bọ̀ ni Olúwa wí, tí èmi ò mú ìgbèkùn àwọn ènìyàn mi. Ísírẹ́lì àti Júdà padà ni Olúwa wí, èmi ò sì mú kí wọ́n padà bọ̀ sí ilẹ̀ tí èmi ti fi fún àwọn bàbá wọn, wọn ò sì ní ìní. Amen. Like I said, I don't know how long you have been in that situation. Ìdílé tí mo sọ fún wa pé èmi ò mọyọ ọdún tí ó ti wà nínú ipò tí ó wà yìí. The Lord sent the children of Israel into captivity for 70 years. Ọlọ́run rán àwọn ọmọ Ísírẹ́lì lọ sínú ìgbèkùn fún 70 ọdún. But when the day of their deliverance came. Ṣùgbọ́n ní ọjọ́ tí ìdáǹde wọn dé. They were totally delivered. A dá wọn nídè pátápátá. You might be in that situation for 10, 15, 20 years. Ìwọ náà ti lè wà nínú ìgbèkùn fún
ọdún mẹ́wàá ogún. Maybe your own is just 2 years or a year old. Bóyá ọdún kan tàbí ọdún méjì ni tirẹ̀. But the Lord is saying to you this morning. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún ọ láàárọ̀ yìí pé. He is going to turn your captivity around this morning. Pé òun yóò yí ìgbèkùn rẹ padà láàárọ̀ yìí. And he is going to restore you back to your lawful position. Òun yóò sì mú ọ padà lọ sí ilẹ̀ ní rẹ. In the name of Jesus. Ní orúkọ Jésù. Let's see Second Chronicles chapter 32. Ẹ jẹ́ ká wo Chronicle kejì oríkejìléníọgbọ̀n. Sorry, Jeremiah 29. Ìwé Jeremiah oríkọkàndínníọgbọ̀n. Jeremiah 29. Ìwé Jeremiah oríkọkàndínníọgbọ̀n. I read from verse 10. Mo kà láti ẹsẹ̀ kẹwàá. We want to go and pray. A fẹ́ lọ gbàdúrà báyìí. So for thus saith the Lord, that after 70 years be accomplished at Babylon, I will visit you, and the Lord is ready to visit us today in Jesus' name. Amen. And perform my good word towards you in causing you to return to this place. And the Lord will make you to return back to your lawful position in the Lord in Jesus' Amen. Name. Amen. Verse 11. For I know the thought that I think towards you, said the Lord, thought of peace and not of evil, to give you an expected end. Then shall ye call upon me, and ye shall go and pray unto me, and I will hearken unto you. And ye shall seek me, and find me, when ye shall search for me with all your heart. Nítorí báyìí ni Olúwa wí pé, lẹ́yìn sí àádọ́rin ọdún bá parí ní Bábélì, ni èmi yóò bẹ̀ yín wò, Olúwa yóò sì bẹ̀ wá wò láàárọ̀ lórúkọ Jésù. Èmi yóò sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí yín, ní mímú yín padà sí ibí yìí, nítorí èmi... Torí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí, àní ìrò àlàáfíà kì í ti ṣe fún ibi láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Ẹ̀yin ò sì ké pè mí, ẹ ò sì lọ, ẹ ò sì gbàdúrà sí mi, èmi ò sì tẹ́tí sí yín. This morning the Lord wants us to call upon him. Láàárọ̀ yìí Ọlọ́run fẹ́ ká ké pe òun. He wants us to seek him. Ó fẹ́ ká wá òun. See what he said in verse 14. Ẹ jẹ́ ká wá ohun tó sọ ní ẹsẹ̀ kẹta. And I will be found of you, said the Lord. And I will turn away your captivity, and I will gather you from all the nations and from all the places whither I have driven you, said the Lord, and I will bring you again into the place whence I caused you to be carried away captive. Èmi ò sì di rírí fún yín ni Olúwa wí, èmi ò sì yí ìgbèkùn yín padà kúrò, èmi ò sì kó yín jọ láti gbogbo orílẹ̀-èdè àti láti ibi gbogbo wa níbi tí èmi ti lé yín lọ ni Olúwa wí, èmi ò sì ti mú yín wá sí ibi tí mo ti mú kí a kó yín ní ìgbèkùn lọ. What are those things that you have lost? Kí ni àwọn ohun náà tó ti pàdánù? What are those things you suppose to have attained that you are yet to attain? Kí ni àwọn ohun tó yẹ kó ti gbà tó ti kó yẹ kó ti lé tó ti ní? But the Lord is promising you this morning. Ṣùgbọ́n Olúwa ń ṣèlérí fún ọ láàárọ̀ yìí. If you can call upon him. Ìgbé tó bá lè ké pe òun. If you can cry unto him. Tó bá lè ké sí òun. If you can seek him. Tó bá lè wá òun. He said he's ready to hear you. Ó lóun ṣetán láti tẹ́tí sí ọ. He's ready to hearken unto you. Ó ṣetán láti gbọ́ òun rẹ. And he said when you seek him, you will find him this morning. Ó ní nígbà tí ẹ bá wá mi, tẹ bá ṣàfẹ́rí mi, ẹ ò rí mi. All you need to do. Ohun tó nílò láti ṣe. To seek him from a pure heart. Òun láti ṣàfẹ́rí rẹ̀ láti inú ọkàn tí ó mọ́. From a clean heart. Láti inú ọkàn mímọ́. Let's rise on our feet. Ẹ jẹ́ ká ìdè dúró lórí ẹsẹ̀ wa. The Lord has promised to turn our captivity. Ọlọ́run ti ṣèlérí láti mú ìgbèkùn wa padà bọ̀ sípò. He has promised to restore our prosperity. Ó ṣetán láti mú ìṣerere wa padà bọ̀ sípò. That we have lost through sin. Ohun gbogbo tí a ti pàdánù nípasẹ̀ ẹ̀ṣẹ̀. That the devil has stolen away from you. Àwọn tí sàtánì ti jí gbé lọ kúrò nínú ayé rẹ. That bondage that you found yourself. Ìgbèkùn eléyìí tó bára rẹ nínú rẹ. The what you don't know that you are suffering from. Nítorí àwọn ègún tó tilẹ̀ set us free this morning. Olúwa ti ṣèlérí láti tú wa sílẹ̀ láàárọ̀ yìí. Let's close our eyes and talk to God. Ẹ jẹ́ ká di ojú wa nígbà tá ọ̀bọ Ọlọ́run sọ̀rọ̀. What are those things in your life that will not allow you to be totally delivered today? Kí ni àwọn náà nínú ayé rẹ tí ò ní jẹ́ kó gba ìtúsílẹ̀ pátápátá láàárọ̀ yìí? What are those things that will hinder you this morning? Kí ni àwọn ẹ̀ṣẹ̀ tó lè di ọ lọ́wọ́ láàárọ̀ yìí? Why don't you talk to him now? Oh, ṣe bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Why don't you release him unto him now? Oh, ṣe jọ̀wọ́ gbogbo fún Ọlọ́run báyìí. Why don't you let them go now? Oh, ṣe jẹ́ kí gbogbo rẹ̀ kọjá lọ kúrò nínú ayé rẹ̀ báyìí. Be totally delivered. Kí o bá lè gba ìdáǹdè pátápátá. When you call upon him. Nígbà tí o bá ké pé. So that he will be able to hear you. Nígbà tí o bá ké pé kó lè gbọ́. Talk to God. Bá Ọlọ́run sọ̀rọ̀. Let's open our mouth and talk to the Lord. Ẹ jẹ́ ká la ẹnu wa nígbà tá ọ̀bọ Ọlọ́run sọ̀rọ̀. He's the only one that can deliver us. Òun nìkan ni ẹnìkan ṣoṣo tó lè gbà wá. You cannot deliver yourself. O kò lè gbára rẹ. I cannot deliver myself. Èmi náà kò lè gbára mi o.
Pastor cannot deliver you. Ìránṣẹ́ Ọlọ́run kò tilẹ̀ lè tú ọ sílẹ̀. The prophet cannot deliver you. Wòlí kò lè tú ọ sílẹ̀. They will just channel you towards God, the great deliverer. Wọ́n á kàn mú ọ bá Ọlọ́run rìn nínú ìtúsílẹ̀. False prophets cannot deliver you. Àwọn wòlíì èké wọn kò lè tú ọ sílẹ̀. That herbalist you are running to cannot deliver you. Àwọn babaláwo tó ń sátọ̀lọ yìí wọn kò lè tú ọ sílẹ̀. Since you have been bathing with soap. Láti ìgbà tó ti ń fi ọṣẹ wẹ̀. Are you truly delivered? Ǹjẹ́ o gba ìdáǹdè pátápátá bí? You know what you are receiving, you put under your pillow. O mọ ohun tí o gbà tó fi sí abẹ́ ìrọ̀rí rẹ. Different concussions you have drawn. Oríṣiríṣi àwọn àgbo tó ti mu. Have they truly delivered you? Ṣé àwọn wọ̀nyí tú ọ sílẹ̀ wọ́pọ̀? The nightmare still continues. Àwọn àlábúrú rẹ̀ sì ti tẹ̀síwájú. The sin still continues. Ẹ̀ṣẹ̀ náà tẹ̀síwájú. The bandage still continues. Ìgbèkùn náà wà síbẹ̀. Backwardness still continues. Ìfàsẹ́yìn wà síbẹ̀. Stagnancy still continues. Ìgbé ayé ojú kan wà síbẹ̀. Let's cry unto God. Ẹ jẹ́ ká ké pe Ọlọ́run. He is our great deliverer. Torí pé òun ni olùdásílẹ̀ wa tó lágbára jùlọ. Though Israel and Judah were oppressed together. They were oppressed together. Bó tilẹ̀ jẹ́ pé Judah àti Israeli àsọwọ́n sínú ìgbèkùn papọ̀. Those that take them captives hold them fast. They refuse to let them go. Àwọn tí wọ́n sọwọ́ sínú ìgbèkùn dì wọ́n mú ṣinṣin wọn kò jẹ́ kí wọ́n lọ. He say but our Redeemer is strong. Ó ní ṣùgbọ́n alágbára ni olùdáàbò wa. Our Redeemer is strong. Alágbára ni olùdáàbò wa. Jesus we have come to is our Redeemer. Jésù Kristì ni olùdásílẹ̀ wa. He is strong. Ó wọ́n lágbára. He will truly deliver us. Ó ti dandan kó dá wa nídè. He will truly deliver us. Ó di dandan kó dá wa nídè. He is the man of war. Ó jẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun. He is the captain of our warfare. Òun ni olórí ogun wa. He will deliver us. Yóò tú wa sílẹ̀. Let's cry unto him. Ẹ jẹ́ ká ké pé. I want to be free. Olúwa mo fẹ́ gba òmìnira. From bondage of that sin. Mo fẹ́ di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀. From bondage of the devil. Lọ́wọ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀ o. From bondage of the enemies. Lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. From bondage of foundation. Lọ́wọ́ ìgbèkùn ogun ìpínlẹ̀. I want to be free. Mo fẹ́ di òmìnira. Have mercy upon me. Ṣàánú fún mi Olúwa. Set me free. Tú mi sílẹ̀. Open your mouth and talk to the Lord. Open your mouth and talk to the Lord. I want to be free. Mo fẹ́ di òmìnira. The Bible says if some therefore set us free. Bíbélì pé tí ọmọ bá sọ yín di òmìnira tòótọ́. We shall be free indeed. Ẹ̀yin ò di òmìnira ní tòótọ́. If other people set you free. Bí àwọn mìíràn bá tú ọ sílẹ̀. You may not be free. You cannot be free indeed. O lè má di òmìnira ní tòótọ́. Because at one time or the other the captivity will still resurface. Nítorí pé ní ọ̀nà kan tàbí ẹ̀kejì ìgbèkùn yìí yóò tún fara hàn. But if Jesus therefore set me free. Ṣùgbọ́n tí Jésù Olúwa bá tú ọ sílẹ̀. If Jesus therefore set you free. Tí Jésù bá sọ ọ́ di òmìnira. And is that Jesus you have come to? Jésù yìí náà ló tọ̀ wá. You have not come to meet any prophet. Ó wọ láti wá bá wòlíì kankan pàdé. Don't wait until the prophet comes out. Má ṣe dúró di ìgbà tí wòlíì yóò jáde wá. You have not come to meet with any pastor. Ó wọ láti bá ìránṣẹ́ Ọlọ́run. Don't wait until that pastor comes out. Má ṣe máa retí ìgbà tí ìránṣẹ́ Ọlọ́run lọ jáde. Jesus is already here. Jésù wà níbí. Even before any of us. Kí ẹnìkankan wá tó dé. And that's what he intends to do today to deliver us. Ohun tó ṣe tán láti ṣe ni pé láti tú wa sílẹ̀. Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́. I want to be delivered. Mo fẹ́ bọ́. I want to be delivered. Mo fẹ́ bọ́. I want to be delivered. Ìgbèkùn ẹ̀ṣẹ̀ tó. The power of the bondage of sin. In Jesus name we pray. Amen. I was supposed to visit somewhere yesterday. Mo ní àǹfààní láti bẹ ibì kan wò lánàá. It's a hospital. O jẹ ilé ìwòsàn. Come and see handsome men. Ẹ wá wo àwọn ọkùnrin tí wọ́n lẹ̀ wá. Come and see beautiful women. Ẹ wá wo àwọn obìnrin tí wọ́n lẹ̀ wá dáadáa. Under bondage of insanity. Tí wọ́n wà nínú ìgbèkùn. Of insanity. Wọ́n wà nínú ìgbèkùn ìgbèkùn wèrè. Praise the Lord. Yes. And it is sin that led many of them there. Ẹ̀ṣẹ̀ ló sì mú wọn lọ ló sọ ọ̀pọ̀lọpọ̀ wọn síbẹ̀. One was recovering. Ìkan wà nínú wọn tó ti ń sára ẹ̀ ti ń yá. He was now having his senses. Is gaining his memory back. O ti wa ọpọlọ ẹ ti n pe wa. I move nearer, I approach him. How are you, sir? Mo wa tọ ọ lọ, mo wa pe arakunrin bawo ni. How are you feeling now? How is your health? Bawo ni àgọ́ ara yín báyìí. He say thank you ma'am, I'm getting better. O ní ẹṣẹ́ ma àwọn ara mi ti ń yà. How did you get to this place? Mo wá bèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe débi gan. What really happened to you? Kí ló ṣẹlẹ̀ sí ọ gan? Are you doing something like this? Ǹjẹ́ ò ń ṣe báyìí? Are you doing something like this? Ǹjẹ́ ò ń ṣe báyìí? Because all those things can cause this thing to happen to you. Torí pé àwọn nǹkan báyìí tó ló ń ṣe yìí, ó lè mú kí nǹkan yìí kó ṣẹlẹ̀ sí ọ. And that's a separate world. Wípé there's a separate world. Yàrá ibì kan wà tí a yà sọ́tọ̀. For those that come from one university, they devote that
world for those that come from that university. What I'm saying is that it is sin that led most of them to that captivity. And that sin is a captivity on its own. So what many of us are passing through, as you have heard in the message, it is sin that led us to it. We want to pray and call on God. Whatever kind of captivity it is, to God it does not matter. He wants to deliver. I say he wants to deliver. And he will deliver me. He will deliver you. He's already delivering us. Let's say this song. Maybe it's bondage of sin. Of the devil. Of the enemy. Inherited one from foundation. Whatever one. Whichever. I want to be free. And Jesus has power to set us free from any kind. So I want you to sing this song with your whole heart. As if you mean it that truly today, enough is enough. I want to be free. Why do we pass through deliverance at one time or the other? Maybe you go somewhere for deliverance program. Or maybe you have been coming here at one time or other and you are told that you are free. You pray and God says he has set you free. Why do you find yourself in the bondage again? Why do we find ourselves in another bondage again? You will now tell the Lord. Say, Lord, give me power over the flesh. Give me the power to live above sin. Give me the power to please you in all my ways. Give me power to live a holy life. Pray that prayer very well. I cannot hear you praying. Pray that prayer aggressively.
takuntakun. Pray aggressively. Fi itara kun adura re yi. Aggressive prayer. Gba adura pelu itara. Aggressive prayer. Adura to ni itara ninu. Pray aggressively. Gba adura pelu itara. Pray with all that I see. Agbara lato bori ese. Pray with all that I see. Fun mi ni agbara to bori ese. Pray with all that I see. Gba adura pelu gbogbo itara re. Pray with all thy strength. Pelu pelu agbara gbogbo re. With all thy mind. Pray in the name of Jesus. Gbadura loruko Jesu. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Yes. Beni. Ore ka siri kusoko bishida ba. Ere ke pure ka siri kusoko bishida ba. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bisi. Shiri kusoko bishida ba. Ere ke pure ka siri kusoko bishida. La kore ka siri kusoko bi. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bisi. Ore ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bi. Ere ke pure ka siri kusoko bi. Ere ke pure ka siri kusoko bi. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri. Aha. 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 La kore ka siri kusoko bisida. Ere ke pure ka siri kusoko bisida. Ere ke pure ka siri kusoko bisida. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bu. Ere ke pure ka siri kusoko bu. Ere ke pure ka siri kasida. La kore ka siri kusoko bu. Ere ke pure ka siri kusoko bu. Ere ke pure ka siri kusoko bu. Kiri ka pure ka siri. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bisi. Ere ke pure ka siri kusoko bu. Ere ke pure ka siri kasida ba. Ere ke pure ka siri kasida. La kore ka siri kusoko. Ere ke pure ka siri ba. La kore ka siri kusoko. La kore ka siri kusoko. Ere ke pure ka siri kusoko. La kore ka siri kusoko. La kore ka siri kusoko. Ere ke pure ka siri kusoko. Ere ke pure ka siri ba. In Jesus name we pray. Amen. God has something special for everyone today. Oluwa ni ohun to yato fun enikan kan wa laaro yi. Do you believe? Njo gbagbo bi? The Lord is mighty present and miss. Olorun wa laari wa telu teru. To meet with every one of us at the depths of our need. Lati ba enikan kan pade ni orisun eni re gan. Here it is a place where we begin to call upon God to come down. I be ki se bi ta ti ma so pe Olorun so kale so kale rara. Say God. Be Oluwa. Come down, come down, come down, come down. So kale, so kale. Make case, make case, make case. Se kekeko so kale. No, there is nothing like that. Rara ko ri be. He has always gone before us. O ti ma n wa nbi saju wa gan. He is here waiting for everyone. O ti wa nibi to n duro de ni kankan wa. Except you are not ready for him. Ayafi ti o ba seto fun Olorun. Except you are not composed yourself to meet with him. Ayafi ti o ba pe sara re sile lati ba pade gan. Sere Rufus. Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. I've been waiting. Emi ti n duro de yin. Who have been waiting for you? Emi ti n duro de yin. Since yesterday. Lati ano wa. Waiting for you. Mo n duro de yin. For this meeting. Fun ipade yi. Today. Loni. I will meet with you. Emi yo ba ipade. I will surely meet with you. Oh, di dodo, emi yo ba ipade. But prepare yourself for me. Sugbon pe sara yin sile fun mi. Because today. Tori pe loni. I will deliver. Emi yo tu sile. I will set free. Emi yo die day. I will set the captives free. Me awon to wa le gbekun mi o tun won sile. I will do wonders. Emi o sise iyanu. In the life of my people. Na ya we niyan mi. And you shall see it. Eyin o si ri. Set of force. Be l'Oluwa wi. Peace be unto you. Alaafia ni fun yin.
Rakur kaseri kusuku. Easy word that will give us prayer point now. Oh no, ni ofun wa ni koko adua ta mag baba yo. Easy word that will give all the next prayer points. Oh ni ofun wa ni koko adua ta og baba yi. Because he's the one leading. Tori pe ohun le na to ntari wa. This is a prophetic meeting. Tori pe ipade yo je ipade emi mimo. We do things according to the leading of Holy Spirit. A se ngbogbo keke bi to ni ati dari emi mimo ni. My children. Eyan mo mi. Call upon me. E ke pe mi. Say. Wi pe. I am ready for you. Mo setan fun Oluwa. Set me free. To mi sile. From every yoke of bondage. Lowo gbogbo ide igbekun. Have mercy on me. Shanu fun mi. Set of fools. Be Oluwa wi o. Peace be unto you. Alafia ni fun yin. Do you get the prayer point? Nje koko adura na ye wa bi. Begin to pray. O ya bes ni gba adura yi. Aha. Yes, yes. Kur ka sairi ku soko be shide ka to ko be se. Call upon him to set you free from every yoke of bondage. Call upon him to set you free from every yoke of bondage. From every yoke of bondage. Sin, sicknesses, diseases, and all the rest. Aha. Yes, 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 yes. Yes, yes. Yes, yes. Yes, yes, yes. Yes, yes, yes. Yes. Oh, yes. Oh, yes. Oh, yes. Oh, yes. Oh, yes. Oh, yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus Oshé. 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 Aha. Aha. Yes. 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 La kore ka sairi kusoko bishida. Ere ke puhore ka pore ka sairi kusoko. Ere ke puri ka sairi kusoko bishida. Sahiri ka pore ka sarba. Ere ke puri ka sairi kusoko bishida. La kore ka sairi kusoko bishida. Ere ke puri ka sairi kusoko bishida. Ere ke puri ka sairi kusoko bishida. Ere ke puri ka sairi kusoko bishida. Sairi kusoko bishida. Aha, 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 aha. Yes, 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 yes. Pray, pray, open your mouth and pray. God upon him. Say, Lord, in your mercy, set me free from every yoke of bondage. Bondage of sin, sicknesses. From every yoke of bondage. Pray, pray, call upon him. Pray, pray, call upon him. Pray, pray, pray in the name of Jesus. Lord, have mercy on me. Have mercy on me. And set me free from every yoke of bondage. Bondage of sin, sicknesses, and diseases. From every yoke of bondage. Sin, sicknesses, or diseases. Aha. Bene. Pure kasiri kusoko bishida ba. Ereke pure kasiri kusoko bishida ba. Rakore kasi. Aha. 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 Aha, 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 aha. I can hear you pray. Mi o gbo wa adura re o. Why? Mi o gbo wa adura re kini yi. Open your mouth and pray aggressively. Lai o re ki o gba adura tara tara. Aggressive prayers. Gba adura ti tara ti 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 tara. Today is your day of today is your day of deliverance. Oh, ni ojo itusile re. Today is your day of deliverance. Oh, ni ojo idande re. From every yoke of bondage. Lawa gbogbo ajaga ide. Yes. Beni. Today is your day of freedom. Oh, ni ojo mi ni re. Today is your day of liberty. Oh, ni ojo mi ni re. He has promised to set us free from every yoke of bondage. Oh, ni ti sele ri pe Oluwa tun wa sile lawa gbogbo ajaga ide. The Bible says, if the Son shall set us free, we shall be free indeed. If the Son shall make us free, we shall be free indeed. That is his word.
That is his promise. And therefore, call upon him right now. Cry unto him. Cry unto him. Say, Lord, have mercy on me. Lord, have mercy. And set me free from every yoke of bondage. In your mercy, set me free from every yoke of bondage. Bondage of sin, sicknesses, and diseases. The Lord is doing it right now. The Lord is doing it right now. I said the Lord is doing it right now. Oh yes. Benny. Aha. Thank you, Jesus. Thank you, Jesus. Aha. Benny. Aha. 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 Thank you, Jesus. Thank you, Jesus. Yes, Oshay. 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 Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Deliverance is taking place right now. Great deliverance. Aha. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, Oshay. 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 Hey, Jesus' name we pray. Amen. Raise up your right hand. Be a word to that's okay. I sanctify and as well anoint your hands in the name of Jesus. Amen. Place it on your head. Be aware, sorry, right? Aha. Yes. Aha. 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 Amen. Amen. Open your eyes. Loud you rex. Today, Lonnie is telling me, oh, suffer me, even right now. Lola, what about say, you? As many as are ready, Ibe, yeah, when you're about shit, he will surely set them free. Ibe, oh, you're too amen. But the problem is, how many of us are actually ready for liberty? For it to see, for freedom, for it, for deliverance, for miracle, for miracle, for miracle, for breakthrough, for yano, for a sweetless breakthrough. For aluyo ti ko ni lagun ti onu ni lagun rara. For great blessing. For ibukun la. La kurka seri ko soko beshiri ko soko beshira ba. Ere ke purka seri ko soko beshira. Kere ke purka seri ko soko beshira ba. Ere ke purka seri ko soko beshira. Amen. Amen. This morning, La Royi,
He wants to lift off the head of some people. O fe gbe ori awon eyan kan soke. He's telling me there shall be divine lifting. O so fun mi pe igbe soke atoke wa yo sele. There are some people, he will grant unto them exceeding it will make them exceedingly great. O so fun mi pe awon kan wa nbi ti ohun yo gun tayo ni ona to yato. They will surely exert wherever they go, wherever they find themselves. Wi pe ni bi ki bi ti o ba ti lo abi bi ki to ba ti para won won yo ma tayo ni. O pa kaire ko soko be shida ba. Ra kor ka saire ko soko be shida ba. Ere ke pur ka saire ko soko be shida. Ra kor ka siri ko soko be shida. Ere ke pur ka. Amen. Amen. Open your eyes. Ela oju yin. You want me to demonstrate it? O fe ki n se afihan eleyi. Ye shall be exceedingly great. Aha. Yes. Yes. Benny. Yes. Benny. Yes, yes. Yes. Yes, yes, yes. Yes, yes. Yes. Yes, yes, yes. Yes, yes. Yes. Yes, yes. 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 Porca circus. Ere que porca circus o coibish. La porca circus o coibish. Ere que porca circus o coibish. La porca circus o coibish. Ere que porca circus o coibish. Ere que porca. Opa, caire com o coibish. Porca. Amen. They want to anoint some people right now. Oh, fefi abiron yo awon kan lowo lowo bayi. For greatness. Fun igbega. Even right now. Lowo lowo bayi. And they will feed the auction. Awon na won ni molara re ninu agbara won. I may not even pray. Mi o ti e di gbadura. The power of God will follow them. Agbara Olorun yo bale won. And they will know that something happened in their life. Won o si mo wi pe ohun kan ti sele. Aha. Porca sair com soco e bexiga. Ere que porca sair com soco e bexiga. Ere que porca sair com soco e bexiga. Ere que porca sair com soco e bexiga. La porca sair com soco e bexiga. Aha. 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 Ora ka siri ko soko bishire. Or amen. Amen. Please, no manipulation. Ko ma se si ayuda yi darara. Be watchful. Ki e sara. No manipulation. Ko ma ye si ayuda yi da bi ayinike. You know that you fed the auction. O mo yi pe oni imo lara. You know you are very sure that you fed the auction. O da loju pe oni imo lara re. Just move closer. What's your watch you? I will not pray. Mbati gbadura. I will not pray. Ṣugbọn mi o ni gbadura. Because something will happen right now. Tori pe onko yo sele lowo lowo bayi. I can assure you. Mo le fi da loju. Something will happen. Onko yo sele. Aha. Aha. Benny. Aha. Amen. Amen. He still wants to anoint some people for
greatness. He wants to anoint some people for greatness. They shall be exceedingly great in life. Amen. Amen. Some of you Lara yin have been in bondage for 45 years. O ti wa nu igbekun fun ogoji odun o le marun. For 45 good years. Fun ogoji odun o le marun ototo. And God will do something about it right now. Oluwa yo si dasi lowo lowo bayi. Those that are ready. Fun awon to ba setan nikan ni o. They will receive instantaneous deliverance. Won yo ri imolara itusile sekese. Aha. Beni. Yes. Aha. Beni. Aha. Aha. Yes. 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 Aha. Aha. Amen. Amen. Some people don't believe. Awon eyan ko ti egbagbo. Ah, why? Kini kilode? It's not me that we do it. Emi ko ni ma se. But the God of heaven who has called me, who has anointed me for this work. Sugbon Olorun orun en to pe mi to si yan mi fun ise yi. And he's instructing me to confirm it in the scripture so that the understanding will be opened. Owo si nto mi lati fi ese imule ninu iwe mimo ki e le ni isiniye. I just read the first three verses. Ma ko ka ese meta akoko ni. After the reading. Leyin ti mo ba ka. I may not even pray at all. Mo le ma gbadura rara. God will confirm with signs and wonders. Oluwa wa fi ese oro re mule pelu opolopo ise mi ati iyanu. Failing to do that. Ti o ba kuro lati se leyin. It means I am a liar. O tun mo si pe okuro ni mo je. Wish me you had not sent me. Ele to tun mo si pe ko ti eran mi rara. Isaiah chapter 61. Iwe wo le Isaiah ori kokan le ni 60. The first three verses. Ese meta kokoko. The spirit of the Lord God is upon me because he has anointed me. He has anointed me to preach good tidings unto the meek. He has sent me to bind up the broken heart, the broken hearted, to proclaim liberty to the captives, and the opening of the prison to them that are bound, to proclaim the accepted year of the Lord and the day of vengeance of our God, to comfort all that mourn, to appoint unto them that mourn in Zion, to give unto them beauty for ashes and oil, oil of joy for mourning, the garment of praise for the spirit of heaviness, that they might be called trees of righteousness, the planting of the Lord, that he might be glorified. Aha. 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 Aha.
Amen. Now, bayi, you want to give gifts. O fe pin ebun. Gifts. Opolopo ebun. Spiritual gifts. Awon ebun emi. And also give grace. Ati ori ofe. The power of God will fall on you right now. Agbara Olorun yo ba le olowo lowo bayi. And great impartation will take place. Igbawole otun yo ti sele. Aha. Benny. Aha. Benny. The Bible says, give us grace to the humble. The Bible says, give us grace to the humble. Bibe ni bipe o fi ori ofe fun onirele. Aha. Benny. Impartation is taking place right now. Idawole nla sele lowo lowo bayi. I will give grace to the humble as well. O si fi ori ofe fun onirele lowo lowo. Aha. Benny. Great impartation is taking place right now. Idawole nla sele bayi. Great impartation. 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 Idawole nla. Aha. Aha. Yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Rakore ka tare ko sobe kuru ka shida ba. Ere ke puri ka sare ko soko bi shida. Ere ke puri ka. Aha. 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 Amen. Amen. He want to lay hands upon some people right now. O fe dawole awon eyan kan laarin wa bayi. And with authority of his. Pelu ase irorun. He said. O wi pe. He instructed me to sit down. O to mi lati joko. While I sit down, nigba tin ba joko, he will lay hands on some people. Yo dawole awon eyan kan. So that they will know that it's not man that is doing it, but he that has sent me. Won yo mo daju bi pe ki se eniyan lo nse bi ko se eni na to ti ran won. Thank you.
Amen. Amen. He want to give gift to some people, those that are worthy. He want to give gifts. Special gifts. Special gifts. Precious gifts. Yes. Benny. Yes. Aha. Aha. Yes. Amen. Amen. Now, Bayi, he want to give power for turnaround. Aha. Yes. Benny. Yes. Benny. Power for turnaround. Agbara fun iyipada rere. Power for turnaround. Agbara fun iyipada rere. Aha. Amen. Amen. Only few believe. I want to get a look back, Bob. It's a pity. Oh, Shane Lano. Raise up your right hand. Yeah, what? So that's okay. Say, Lord. Say, Oluwa. Increase my faith. Busi, back, Bob, me. Yes. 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 Now, place that hand on your chest. Aha. Yes. Aha.
Ereke purika sairi kusukubu. Ereke purika sairi kusukubu. Rakurika sairi katidaba. Ereke purika sairi kusukubishi. Ereke purika sairi katukubu. Ereke purika sikaba. Aha. Thank you, Jesus. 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 Say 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 thank you, Jesus. Yes, Lord. Aha. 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 Amen. Open your eyes. Ela Ochunyi. I will sit down here. Ma joko sibi. I may not utter a single word. Mo le ma so koko oro eyokan. Demons of sickness, disease will come out of your body. Awon emi e mo ton sokun fa isan ati arun ojo pipe yo bere si ma jade kuro nu agbara re. Amen. Amen. Whatever you could not but begin to do right now. Oh, control the shit, bless my shame by ye. Anything you could not before begin to do right now. Anything at all. Anything at all. Anything at all. Oh, come, you would all the shit, my shame by ye. Aha. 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 Anything you could not do before, begin to do anything at all. Anything at all. Anything at all. Aha. Benny. Yes. Benny. Yes. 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 Aha. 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 Aha.
Ereke puri ka siri kosoko bisi. Ereke puri ka siri kosoko bisi. Yes. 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 Koreka siri kosoko bisi. La koreka siri kosoko bisi. Ereke puri ka siri kosoko. Ereke puri ka siri kosoko bisi. Ereke puri ka siri kosoko bisi. La kuri ka siri katiba. Ereke puri ka siri katiba. Aha. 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 La kuri ka siri kosoko bisi. Ereke puri ka siri kosoko bisi. La kuri ka siri kosoko bisi. Ereke puri ka siri kosoko bisi. Oh, pakaire ka pori ka siri ba. Ereke puri ka siri ka siri ba. Oh, pakaire ko pori ka siri ba. Ereke puri ka siri kosoko bisi da. La kuri ka siri ka tiba. Ereke puri ka siri ba. La kuri ka siri kosoko bisi da. La kuri ka siri kosoko bisi da. Ereke puri ka siri kosoko bisi da. La kore ka siri kosoko bisi da. Kore ka siri ka tiba. Ereke. Oh, amen. Amen. Miss Adina. The Lord wants to share a mind with us right now. Olorun fe ki okun re pelu wa bayi. He want to share a mind with us. O fe so kan de mo fun wa. He want to make his mind known to us. Are you ready to listen? Pardon? Yes. Speak, Lord, for a servant heareth. Ma win to litino share mbo. Jesus, thank you, Jesus, thank you, Jesus. Agbara Jesu wasibe, Agbara Jesu wasibe, Agbara Jesu wasibe, Jesu yikorebiko. Agbara Jesu wa sibe, Agbara Jesu wa sibe, o sise lowo lowo, Agbara Jesu wa sibe, Jesu yi kore bi kan, oju ko iri etiko igbo ohun ti Jesu mi se ninu orin wa o ise agbara ise iyanu eyi ti yo yara ye lenu o ohun ni Jesu mi se oju ko iri etiko igbo ohun ti Jesu mi se ninu aye wa ise agbara ise iyanu eyi ti yo yara ye lenu o ohun ni Jesu mi se oju ko iri etiko igbo ohun ti Jesu mi se ninu aye
ojuko iri eti ku igbo orun si jesu mi se lari agbo yi o ise agbara ise iyanu ti yo yara ye lenu o ohun ni jesu mi se ojuko iri eti ku igbo ohun si jesu mi se ninu aye awa o ise agbara ise iyanu eyi ti yo yara ye lenu o ohun ni jesu mi se ojuko iri eti ku igbo ohun si jesu mi se ninu ariwo o ise agbara ise iyanu eyi ti yo yara ye lenu o ohun ni jesu mi se ojuko iri eti ku igbo ohun si jesu mi se ninu aye mi o ise agbara ise iyanu eyi ti yo yara ye lenu o jesu mi se ojuko iri eti ku igbo ohun si jesu mi se ninu aye awa o ise agbara ise iyanu ti yo yara ye lenu o jesu mi se ojuko iri eti ku igbo ohun si jesu mi se ninu aye awa o ise agbara ise iyanu eyi ti yo yara ye lenu o ohun ni jesu mi se ojuko iri eti ku igbo ohun si jesu mi se ninu aye awa o ise agbara ise iyanu eyi ti yo yara ye lenu o ni jesu mi se. Thank you Jesus. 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 Arugo jo kapori aboko po. Rike keri aboko pori aboko sikatari boko shida. Ye keteri kapori boko shiri kasida. Mahika tari boko pori aboko shiri kadari kapo. Arugo jo kapondeli boko pori aboko shida. Arugo jo. Arugo jo. Iwo la sheda. Love it down, love it down. Arubojo, iwo lo ni ola, lo ni oni, lo ni gbogbojo aye awa o. Arubojo, arubojo. The ancient of days. Arubojo. The ancient of days. O nsise lowo lowo. He's working our midst right now. Arubojo. Arubojo. Iwo la sheda. You are the creator. Laweda. Lameda o. Arubojo. Iwo lo ni ola. Lo ni oni. Lo ni gbogbo ojo aye mi o. Arubojo. Arubojo. Ola gbokoja. Arubojo. O nsise lowo lowo. The ancient of days is working right now. Arubojo. The ancient of days. Ola gbokoja. It's passing from the days. Arubojo. The ancient of days. Iwo la sheda. You are the creator. Lameda. Lameda. You are the maker. Arubojo. The ancient of days. Iwo lo ni ola, lo ni oni, lo ni gbogbo ojo aye awa o. Arubojo. Arubojo. The ancient of days. Arubojo. Arubojo. The ancient of days. Arubojo. The ancient of days. Arubojo. The ancient of days.
Thank you, Jesus. Yes, Oshé. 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 Thank you, Jesus. Oh, that tide could soak in the ship. Amen. Amen. You are very sure. Oh, da loju. That you have received your healing. Bi pe o ti gba iwosan imula iwosan re. You are very sure you have received your deliverance. Oh, da loju pe o ti gba idande re. Please, no manipulation. Ko ma se si ayinike. We don't force anybody to come forward. Nibi a o ki fi pa muni lati wa siwaju. To testify concerning the miracle of God in his life. Lati jeri si ohun ti Olorun se ninu aye re a fi pamu o. We don't force anybody at all. A o ki fi pamu enikeni. Because it's God that has done it. Tori ki Olorun lo se. Not man. Ki se eyan. And no man can share his glory with him. Ko si eniyan kan to le pin ogo re pelu re. And nobody will force you to give to pray for the miracle that I have received. Ko si eni ti o fi pamu o lati so. There is nothing like that. Rara ko si be. You know that God has done something in your life. O mo o da loju pe Olorun ti se ohun kan tabi ekeji ninu aye re. You are very sure of it. Oh, da loju eleyi. Raise up your hand. No, what is okay? You are very sure. Oh, da loju. He has only for us.
Appreciate him for what God has done. Appreciate him. Because easy, what has done it? Not any mortal man. No pastor can do it. No pastor can do it. No prophet can do it. Except God. And therefore, appreciate him. Appreciate him. Appreciate him. Ni oruko Jesu Christ Oluwa wa. Ma korin de ma korin yen dada ajo nwaju eyin. Se ri ni aro yin gba ti ma ji. Emi atomo mi kan ibi odo mi losun. Omo lara omo kekeke yen ni. Among my little children, she slept with me. O wa ji bo se ji yen o wa beru.
And when she wake up, she fear. O ni mommy Olorun ri faran kan o. He said, mommy, I saw a revelation. Olorun wa ri awon emi orisirisi awon demons. He said he saw many demons. O ni sugbodo on wa ri iranse Olorun, o lo wa bere si ni destroy awon demons yen. O lo wa bere si ni destroy awon demons yen. Now saw a man of God destroying those demons. And that was how you she woke up. She eri gbogbo kan se won lo laaro yi o ya mi lenu. The way everything is moving this morning, I marvel. Omo kekere ni mo so fun yin yi o. I'm talking about a little baby. Ka to debi Jesus ti wa nbi. Even before we got here, Jesus Christ is there. O la lo Olorun se nu aye wa. A great mighty thing God has done in our lives. O wa pe wa wo. A marvelous thing. Sugbo die ese kinkini e ma je ka towo bo omo. But little sin, don't put yourself into that sin. Nkan to Olorun fe se nu aye wa lo Olorun ti fi won omo kekere yen o. What God wants to do in our lives, he has already revealed it. He has already revealed it to that baby. O wa ye mi daada bi on gbogbo se wa nlo. When everything was not going on and I marvel and I understand. Iranse Olorun gan to ba wa soro. Won ku The minister of God that saw we told did not even know anything. Hey, why would Olorun se sese laarin wa? Take a look at how God work miraculously in our midst. Ti tobi ni Oluwa. Our God is great. O ni ko wu opo eniyan sese. He will not look at the multitude before he walk. O ri laarin wa tempt him. He move in our mind, our life. O ri laarin wa lona to ni agbara. He move in our midst in a miraculous way. O ti se o. He has done it. Baba ti se o. God has done it. O ti se o. He has done it. Baba ti se o. He has done it. O n to n pa mi leru baba ti se o. What fear you must have done? Ti se o. Baba ti se o. O ti se o. Baba ti se o. Ejo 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 ejo. Baba ti se o. O ti se. O ti se o. Baba ti se o. As you are saying it, that the Lord God has done it. He said, we will now utter, thank you, Jesus, for 21 times. One, two, go. Thank you, Jesus. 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 Clap for Jesus. Clap for Jesus. Clap for Jesus. Clap, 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 clap. Clap for Jesus.
Amen.